iye àwọn tó gbà ń jásí làbàgbára fún láti jọmọbọ ọ̀gá ògo. àmì yìí gan ní tẹ̀lé àwọn tó gbà á gbọ́. orúkọ Jésù ló sì fi ń lé gbogbo ẹ̀mí èṣù gbogbo ẹ̀mí òkùnkùn pátápátá ni wọ́n lé wọlé lóòyẹ̀. orúkọ Olúwa ló gbà mí o ẹ̀yin ènìyàn. wọ́n ní kí n wá dífá mo ní mi ò bá wọn dífá. wọ́n ní kí n wá ṣọ́pẹ̀lẹ̀ mo kọ̀ mo ní mi ò ṣọ́pẹ̀lẹ̀. wọ́n ní kí ni mo gbójúlé tèmi ò fẹ́ bá wọn dífá. àní wọ́n ní kí ni mo fẹ̀yìntì tí mo fi kọ̀kọ́ pẹ̀lẹ̀. wọ́n ní tala lágbàwí mi tí mo fi ń ṣakọ. mo bá dá wọn lóhùn mo fọ̀. orúkọ Olúwa mo mọ̀ tó gbójúlé ààrẹ ajẹ́ ká lọ sílé Olúwa. yé fa àkókò rẹ̀ ṣòfò lágbájá yé bá wọn bọ́gi pẹ̀ lọ́pẹ̀. yé forúkọ Jésù mi ṣẹ̀fẹ̀ rárá yé bá wọn mórúkọ bàbá mi lọ sílé adáhunṣe. orúkọ Jésù mi làràbà ńlá tí gbogbo onígbàgbọ́ fẹ̀yìntì. orúkọ Olúwa ilé ìṣọ́ agbára mi mọ̀ tó dúró fún. olódodo lọ síbẹ̀ ó sì yege. ènìyàn tó bá morúkọ rẹ̀ dájú ṣáká arígbágbára rẹ̀ ò ló ń kà. orúkọ tí ń gbani lọ́jọ́ gbogbo tí ń gbani nígbà gbogbo tí ń gbani ní gbangba orúkọ Jésù yìí ga o ó lágbára púpọ̀ púpọ̀. kò sóhun tórúkọ Jésù yóò lè ṣe. kò sẹ́ni tórúkọ Jésù yóò lè gbàlà. ó lè gbọba aládé ó lè gbàjòyè là ó ń gba bọ̀rọ̀ kìnní ó ń gba barapá ó lè gba sójà aláwọ̀ ó sọ lórí burúkú dolórí ire tani Jésù mi ò lè gbà. wọn ò gbọ́dọ̀ gbọ́ ìdààmú ayé rẹ ò gbọ́dọ̀ gbọ́ orúkọ Jésù kó dúró. orúkọ tó lágbára láyé àtọ̀run ni. ẹ̀rù jẹ̀jẹ̀ tí ń logun ayé ènìyàn kò lẹ̀ bámbámú. orúkọ tí ń gbani kúrò nínú ìdè. Èdùmàrè ti gbé Jésù ga gidigidi. ó ti fún lórúkọ tó ju gbogbo orúkọ lọ. ó ní lórúkọ Jésù Kristi kí gbogbo eégún kó máa wólẹ̀ pátápátá kí gbogbo àwọn máa jẹ́ pé Jésù lolúwa. níjọ́ tó lúwa wáyé ń jásí bí tilẹ̀ ní tó gborúkọ Olúwa. ọ̀pọ̀ ènìyàn ti ẹ̀kọ́ wo gbà á. iye àwọn tó gbà ń jásí làbàgbára fún láti jọmọbọ ọ̀gá ògo. àmì yìí gan ní tẹ̀lé àwọn tó gbà á gbọ́. orúkọ Jésù ló sì fi ń lé gbogbo ẹ̀mí èṣù gbogbo ẹ̀mí òkùnkùn pátápátá ni wọ́n lé wọlé lóòyẹ̀. orúkọ Olúwa ló gbà mí o ẹ̀yin ènìyàn. wọ́n ní kí n wá dífá mo ní mi ò bá wọn dífá. wọ́n ní kí n wá ṣọ́pẹ̀lẹ̀ mo kọ̀ mo ní mi ò ṣọ́pẹ̀lẹ̀. wọ́n ní kí ni mo gbójúlé tèmi ò fẹ́ bá wọn dífá. àní wọ́n ní kí ni mo fẹ̀yìntì tí mo fi kọ̀kọ́ pẹ̀lẹ̀. wọ́n ní tala lágbàwí mi tí mo fi ń ṣakọ. mo bá dá wọn lóhùn mo fọ̀. orúkọ Olúwa mo mọ̀ tó gbójúlé ààrẹ ajẹ́ ká lọ sílé Olúwa. yé fa àkókò rẹ̀ ṣòfò lágbájá yé bá wọn bọ́gi pẹ̀ lọ́pẹ̀. yé forúkọ Jésù mi ṣẹ̀fẹ̀ rárá yé bá wọn mórúkọ bàbá mi lọ sílé adáhunṣe. orúkọ Jésù mi làràbà ńlá tí gbogbo onígbàgbọ́ fẹ̀yìntì. orúkọ Olúwa ilé ìṣọ́ agbára mi mọ̀ tó dúró fún. olódodo lọ síbẹ̀ ó sì yege. ènìyàn tó bá morúkọ rẹ̀ dájú ṣáká arígbágbára rẹ̀ ò ló ń kà. orúkọ tí ń gbani lọ́jọ́ gbogbo tí ń gbani nígbà gbogbo tí ń gbani ní gbangba orúkọ Jésù yìí ga o ó lágbára púpọ̀ púpọ̀. kò sóhun tórúkọ Jésù yóò lè ṣe. kò sẹ́ni tórúkọ Jésù yóò lè gbàlà. ó lè gbọba aládé ó lè gbàjòyè là ó ń gba bọ̀rọ̀ kìnní ó ń gba barapá ó lè gba sójà aláwọ̀ ó sọ lórí burúkú dolórí ire tani Jésù mi ò lè gbà. wọn ò gbọ́dọ̀ gbọ́ ìdààmú ayé rẹ ò gbọ́dọ̀ gbọ́ orúkọ Jésù kó dúró. orúkọ tó lágbára láyé àtọ̀run ni. ẹ̀rù jẹ̀jẹ̀ tí ń logun ayé ènìyàn kò lẹ̀ bámbámú. orúkọ tí ń gbani kúrò nínú ìdè. Èdùmàrè ti gbé Jésù ga gidigidi. ó ti fún lórúkọ tó ju gbogbo orúkọ lọ. ó ní lórúkọ Jésù Kristi kí gbogbo eégún